poverty is a great sickness. Gbogbo àìsàn tí a ń pe orúkọ rẹ̀ ní àìní. Every sickness called poverty. Lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́, In wọ́n ó the di name of the àwátì Father, Son, lónìí. Holy Ghost, it shall disappear this morning. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ àwọn ènìyàn, ẹ̀rí àwọn èèyàn nípa ti Jésù Olúwa. Let me begin to tell you about the testimonies of people about Nínú ìwé Jesus. Matthew orí ìkẹjọ, In the book of Matthew chapter 8, ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wípé verse 27, àwọn ènìyàn jẹ́rìí sí agbára Ọlọ́run. people testify to the power of Èèyàn God. mélòó ló máa jẹ́rìí láàárọ̀ yìí? How many of you will testify this Èmi morning? tí ẹ̀ ń wò níwájú yín, I that you're looking at mo before máa you, jẹ́rìí sí agbára I Ọlọ́run. will testify to the power Torí of mo máa God. mú ìyanu kan lọ lé For I láàárọ̀ will go on with a particular miracle ní orúkọ Olúwa Ọlọ́run àwọn in ogun. the name of the Lord of Ẹ hosts. lọ́wọ́ òfo. You will not go Mo lẹ́ẹ̀tí empty-handed. lọ lófo. You will not go in Ẹ vain. máa mú ìyanu You délé. are going on with miracles. Mátí orí kẹjọ ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Matthew chapter 8 verse 27. Ẹnu ya àwọn ọkùnrin náà. Kì í ṣe àwọn ọkùnrin nìkan ní ó rí ìyanu láàárọ̀ yìí. Amen. Àwọn wo ni ó tún rí ìyanu? Àtòbìnrin ni. Sọ pé mi ò fẹ́ lo èdè yẹn fúnra mi, mi ì ṣobìnrin. Ẹ sọ fúnra yẹn wípé ó dáa pọ̀, ó dáa pọ̀. Ṣùgbọ́n àwa ọkùnrin la kọ́kọ́ máa rí ìyanu. Àwọn obìnrin náà kọ́ máa rí ìyanu dájú. Bóyá kẹ́ mọ́ tiẹ̀ bá wa dùn láàárọ̀ yìí. Tí n bá ti rí ìyanu màá délé fún ìyá. Ẹ̀yin náà rí ìyanu tiyín. Àtọkùnrin àtobìnrin, ọmọ kékeré àti àgbàlagbà tó wà ń bí láàárọ̀ yìí, a máa mú ìyanu lọlé. Amen. Yes, kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n Ẹnu ya àwọn ọkùnrin náà. ẹnu ya àwọn ẹnu ya èmi àti ẹ̀yin láàárọ̀ yìí. Amen. Yes, kí ló ṣẹlẹ̀? Wọ́n wí pé. Wọ́n wí báyìí pé Irú ènìyàn wo ni èyí? irú ènìyàn wo lèyí Tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tí tirẹ̀. afẹ́fẹ́ àti omi òkun ń gbọ́ tirẹ̀? But the men marveled, saying, What manner of man is this, that even the winds and the sea obeyed him? Ẹgbẹ́ irú ènìyàn wo ni Jésù? What manner of man is Jesus? Ó ju ènìyàn lọ. He is more than a man. Olú gbogbo ènìyàn. The Lord of all lords. Ó ní wọ́n ṣe ń pè ní Olúwa. That is why he's called Lord. Olúwa. That is why he's called Lord. Ẹlẹ́dàá wa. Our creator. Olùpèsè wa. Our provider. Alàbò wa. Our protector. Agbọ̀rọ̀dún wa. Our advocate. Abánidárò. Our one that is Abánitányà. able to put an end to all sorrow. Agbénilékè. The one that is able to put Aranilọ́wọ́. the helper. Abániṣekóyọrí. The one that can Bá do tí it kìí all. jẹ́ kójú tì He will ní. never put a Bá man to tí kìí shame. jẹ́ kọ́mọ rẹ̀ ráhùn. Allow his children to Alágbára tí ń suffer. gbani lọ́wọ́, alágbára The tó juni lọ. almighty deliverer from the powerful Atógbójúlé. people. The one that you can rely on. Atófẹ̀yìntì. The one you can Ọ̀kan trust. kókókì. The one that is able. Aláàfin òtítọ́. The one that dwells in righteousness. The deliverer. The savior. The savior. The deliverer. The Gbogbo èèyàn deliverer. ké hallelujah sí Olúwa. Hallelujah. Irú ọkùnrin wo ni Jésù yìí? What manner of man is Ọ̀pọ̀ ìgbà Jesus? la ti ń bá wa sọ̀rọ̀ lórí eléyìí. Many times we've been speaking about this Ṣùgbọ́n ibi word, tí ẹ̀mí máa ń darí mi sí láàárọ̀ yìí. but where the Holy Spirit leads me this morning, Ẹ̀dá kọ́kọ́ sọ nípa àwọn oníhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. let me tell you about these four gospel Kémi náà tó wá ṣe ìkarùn-ún wọn. before I will become the fifth person. Yes, ẹni àkọ́kọ́ The first person ó ní ajínrere Matthew. is Matthew. Ó pe Jésù Kristi ní ọba. He called Jesus the king. Nínú ìrètí Matthew, In the gospel according to Matthew, ọba ni Jésù mẹ́. Jesus was referred to as king. Nítorí pé òun ló fi hàn gẹ́gẹ́ bí Jésù Olúwa ti gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem gẹ́gẹ́ bí ọba. He revealed to us how Jesus entered Jerusalem as a king. Nítorí wọ́n ń retí ọba. Because they were expecting king, Ọba tí ó gbà wọ́n lọ́wọ́ àkóso ìjọba Rome. the king that would deliver them from the Roman Empire. Ìjọba Rome náà nira kókó. The Roman Empire was difficult Bí o for mọ̀ them. bóyá a rí nínú wa tó wà lábẹ́ àkóso ìjọba Rome lọ́wọ́lọ́wọ́ báyìí. If there is any one of us being ruled by Bóyá Roman ìjọba Empire, orílẹ̀-èdè, bóyá ìjọba ìpínlẹ̀, bóyá ìjọba ìbílẹ̀, bóyá ìjọba inú ilé, bóyá ìjọba ọ̀dẹ̀ tiẹ̀ gan ti Rome ni. Ara ni ọ́, ara ò tù ọ́, ara ò rọ̀ ọ́, ìdààmú wà, àìní wà, oríṣiríṣi àìlera àti àìsàn ó wà. Ìjọba Róòmù nìyẹn ó le koko, ṣùgbọ́n ẹnìkan ń bọ̀ tó fẹ́ gba ìjọba
ẹ bá ń dárúkọ bàbá yẹn. Jesus. ẹ pè é dáadáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Jesus. Jésù Kristi. ìdí nìyí tí àwọn ará Ísírẹ́lì wọ́n ń retí ọba kan tó jẹ adẹ̀gbé Mátíù kalẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì ó pe Jésù Kristi ní ọba ẹ bá ń sọ pé ọba ni Jésù. Jesus is the king. Matthew referred to Jesus as king because the Israelites, they were expecting the Messiah, the king who was going to deliver them from Roman Empire. Maybe in the state government or federal government or the local government level or in your own house or in your own family or in your own places of work. There are kings that are destroying your life, the king that are ruling over your life, and they are making things to be hard. They are making your time to be tough. They are making things difficult for you. These kings are referred to as a Roman Empire. And at this time, people were expecting that the Messiah will come, that the king will come and deliver them. And this king came, which is Jesus, as referred to by Matthew. And the man of God has prophesied into your life that the King of Kings and the Lord of Lords, who is going to put an end to every suffering in your government, in the area of your life you are suffering, Jesus will come today in the name of Jesus. ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè báyìí. Lift your two hands tẹ́ bá kọrin nígbà mẹ́ta and render this chorus ẹ 3 ó ṣe times. àmì lẹ́ẹ̀méje. You will say amen ẹ 7 wípé consecutive times. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò kó tó pẹ́ bẹ̀mí wò bàbá. Jésù oníṣẹ́ bẹ̀mí wò. ẹ wí bẹ́ẹ̀. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò kó tó pẹ́ ẹ má má jẹ́ ó pẹ́. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò. Bẹ̀mí wò bàbá rere. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò kó tó pẹ́. ẹ pariwo nígbà kẹta. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò. alágbára gíga. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀mí wò kó tó pẹ́. ẹ ṣe àmì mẹ́ta. ok ẹ wá wo ìyàtọ̀ tó wà láàrin ohun tí Matthew pè àti ohun tí Mark pè. Now consider the difference between what Mark referred to Jesus as and what Mark also referred Jesus as. nítorí pé a kọ ìwé Mark sí ìran àwọn ará Rome. àwọn ará Rome ò nílò ọba ń tiwọn ọba ni wọ́n fẹ́ máa ṣe. ṣé ní gbogbo ẹni tó fẹ́ jọba lórí rẹ àwọn tó fẹ́ máa lo ayé rẹ bí omi òjò àwọn tó fẹ́ lo ọlá lo ìyọ́ àwọn tó fẹ́ lo ọpatì wọ́n bá di pé kò sáǹfààní kankan lára rẹ mọ́ wọ́n á dọ́wọ́lé ẹlòmíràn wọ́n á tó máa lò irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ogun rírí ni ogun àìrí ni èyí tó mọ̀ èyí tó súnmọ́ èyí tó jìnnà rere ní orúkọ Jésù Ọlọ́run tó ṣe ìpínyà láàrin Abrahamu àti Lọ́ọ̀tì láti òní lọ pẹ̀lú aninilára ayé rẹ Olúwa pín yín níyà bẹ́ẹ̀. ará Róòmù ò fẹ́ ọba àwọn fẹ́ máa jọba ní tiwọn ni. The people of Roman Empire did not want a king, but they have been ruling and they want to keep on ruling. The same thing applicable in your life. If there has been any king ruling in your life and they are punishing your life, destroying your life, making things hard for you, Jesus Christ will come today and an end will come to all this government of suffering in your life in the name of Jesus. ìdí nìyẹn tí a fi kọ̀wé ìhìnrere Mark sí àwọn ará Rome. ohun tí Mark dẹ̀ pé Jésù ní tiẹ̀ ní ìránṣẹ́ ó pè ní tẹ́ bá yà kéèsì ẹ̀yin tẹ́ ń ka Bíbélì ẹ rí pé ní ìwé ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin ìwé Mark ló kéré jù ń bẹ̀ ní chapters tó wà ń bẹ̀ kéré jù ṣùgbọ́n ibẹ̀ ní iṣẹ́ ìyanu tó pọ̀ jù tó ti ṣẹlẹ̀ nítorí kíni wọ́n rán Jésù níṣẹ́ Jésù jẹ́ ìránṣẹ́ fún wọn tí Jésù bá jẹ́ ọba nú ayé mi ṣé ó tún yẹ kó tún jẹ́ ìránṣẹ́ ṣé kò sí yàtọ̀ láàrin ọba àti ìránṣẹ́ iṣẹ́ kí lọ́ba máa ń ṣe ọba máa ń pàṣẹ àbí ṣé a máa rán ọba níṣẹ́ ẹni rárá ṣé ìránṣẹ́ rẹ ni Jésù mi ò gbọ́ ta ló lè gbà pé ìránṣẹ́ mi ni Jésù iṣẹ́ kí lẹ fẹ́ rán bàbá báyìí búdòsà Jesus is a Caterpillar. messenger. ìrìn àjò tó bá léwu làárọ̀ ọmọ Màríà pé kó ṣáájú
You pé said, ikú ń bẹ níwájú wa ní Jésù ọmọ Ọlọ́run ó yá foríra kú máa kú njó. Torí náà ṣé ẹ tún rán Ọlọ́run níṣẹ́ báyìí. are you going to send God Gbogbo on ìdènà errand? tí ń bẹ níwájú rẹ. Every Gbogbo hindrance ìdíwọ́ on gbogbo your ìdènà. way, Gbogbo ìtàkùn tí ò limitations. jẹ́ kó rọ́nà kọjá. Tó bá rí àmì mẹ́ta ṣe Jésù Kristi ọmọ Màríà ó yá máa ra wọn ń dà níṣó bẹ́ẹ̀. Amen. Amen. Ah. Mi Amen. lórúkọ Jésù Kristi. Tí mo bá ń jáde nílé If I leave my house, mo máa rán ọmọ Màríà níṣẹ́. I will send the Màá ní son wo of Mary àwọn ará ilé mi on dọwọ́ errand, rẹ o. that my people I commit them to him. Máa wo léyìí dè mí. Take care of Mo them. bá tún ti ń wọnú ọkọ̀ báyìí. And when you Màá ní enter Jésù on the ọmọ Màríà. vehicle, you say Jesus Máa son of ṣáájú Mary, ìrìn àjò yìí. lead this journey. Òní ò wọlé dè mí. It will keep Òní me ò out. ṣáájú mi lọ sí ìrìn It àjò. will lead me to Òní the ò ya journey. ìrìn àjò mi sí It will mímọ́. sanctify the Òní ò sọ journey. ìrìn àjò mi di alábùkún It fún. will bless my Ìránṣẹ́ journey. ni Jésù jẹ́ sí mi. Jesus is a Gbogbo ìgbà tí messenger. mo bá pè é Anytime I ló call máa on ń him, dá mi he lóhùn. will answer. Tí mo bá pe Jésù If láàárọ̀, I call Jesus tí in mo the bá pe ní morning, if ìyálẹ̀ta, I call in the ẹgbọ́n evening, kì í ṣe inú air condition nìkan ni Jésù wà. not only in the air Kì í ṣe inú conditioner tẹ́ḿpìlì nìkan house, ni Jésù wà. not only in the Tó o temple. bá ń bọ̀ lọ́nà oko, If you are coming from the kò sí village, tọ́ílẹ̀tì láyìíká rẹ. there is no toilet Ìgbẹ́ dẹ̀ around ń you. gbọ̀n ọ́. You want to pass Ó dẹ̀ yà express, sínú gbòǹbì kan. Ó Goes bọ́ anywhere. ṣòkòtò rẹ báyìí. you remove Bó o your ṣe ká. trousers. Bó o ti bójú ẹ̀yìn As báyìí. you look back, Ló wá rí ejò ńlá kan. and you notice a Tó big ṣe ẹnu snake rẹ̀ báyìí. that will Tó lift yọ up ahọ́n its rẹ̀ réré. head and Orúkọ wo stop. ló kọ́kọ́ pè? What name will you call? Ṣé Jésù wà lórí àtàn? Is Jesus Christ in Ṣé ó wà the nínú dungeon? òórùn yẹn? Is in the Ó wà dirty níbi place? gbogbo. Is Nígbà everywhere. gbogbo. Everywhere. Ẹ sọ pé Jésù oníṣẹ́ ìyanu. Jesus the miracle worker. Ẹ kí hallelujah. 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 Ẹ kí hallelujah o. Hallelujah. Ẹ̀rí ìyanu ń bọ̀ báyìí. The testimony Kí ni mo of ti wí? Jesus is about to Ẹ sọ pé come. ìyanu mi dé tán. My miracle has come. Ok, ó ń kanlẹ̀kùn lọ́wọ́. It's knocking the door. Tílẹ̀kùn bá ń kàn tó bá gbọ́ kankankankan ẹnìkan kanlẹ̀kùn. If you have somebody knocking the door, Kí ló yẹ ká ẹ ṣe ẹ̀yin tẹ́ wà nínú ilé? what are you supposed to Ẹ do? ṣílẹ̀kùn fún You ayọ̀. open the door for Ògo joy. Ọlọ́run máa wọnú ayé yín lọ And the báyìí. glory of God will fill your life. Kí ni mo ní Matthew pe Jésù? Matthew called Jesus. Kí ni Máàkù pe Jésù? Mark referred Okay. to him as messenger. Ìwé wo ló tún kàn? Ẹ sínú Bíbélì. Ó kan Lúùkù àbí? Ok, Lúùkù pe The Jésù fourth ní synoptic gospel. ọmọ ènìyàn. Luke Luke. referred to him as the son of man. Nítorí pé Lúùkù kò bá Jésù rìn. Because Luke did not work with Jesus. Ọmọ ẹ̀yìn Màríà, ìyá Jésù ni Lúùkù jẹ́. He was a disciple of Mary, the mother of Jesus. Gbogbo ohun tí Lúùkù mọ̀ nípa Jésù ẹnu Màríà ló ti gbọ́. Everything Luke had, he had it through the mouth of Mary. Òun náà ló ṣe wípé ọmọ ènìyàn wá. Ó ti dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Torí ọmọ ènìyàn ni Lúùkù pé Jésù Kristi. Bí ò bá jẹ́ ọmọ ènìyàn, kò ní lè ṣe iṣẹ́ ìgbàlà ènìyàn. Tó bá jẹ́ àwọn ọba káàbí sórí ìtẹ́, káàbí sínú air condition, káàbí sófurufú. Kọ́mọ́dà bí ọba kan tó ń ṣe ìyàwó ọmọ rẹ̀ ní Amẹ́ríkà. Ó ṣe ìyàwó ọmọ ní òfurufú nínú plane ló ti ṣe marriage. Ó wá ṣe reception lórí sea. Ó ṣe reception lórí omi. Ó ṣe ìgbéyàwó lófurufú. Kí ló ń ṣe ń bẹ̀ yẹn? Ó ń jayé orí ẹ̀. Bàbá yìí ọba ni kò ṣe bẹ́ẹ̀. Olúwa àwọn olúwa ọba àwọn ọba tá a bí síbù jẹ ẹran. Kò sẹ́ni tó kí Màríà kó kú ewu ọmọ. Kò sẹ́ni tó hallelujah fún. Àwọn ẹran ló ń ké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbàtí ènìyàn ò yẹ Jésù sí, àwọn ogun ọ̀run ó yé. Wọ́n wí pé ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà. Ìfẹ́ inú rere sí ènìyàn. Nítorí náà, ọmọ ènìyàn ní ìwé Lúùkù pé Jésù. Mo ń dáhùn ìbéèrè yìí. Ìbéèrè ẹyọ kan tí a ó dáhùn lọ́nà bíi ẹgbẹgbẹ̀rún. Irú ènìyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti ìjì tó fi ń gbọ́ tirẹ̀? Mo máa sọ mẹ́rin yìí. Màá wá fún ní orúkọ tèmi tó ṣe number 5 tí mo bá láǹfààní ẹ̀. Sáré sọ yẹn fún wọn. The fourth synoptic gospel, according to Mark, referred Jesus Christ as the Son of Man. That means he did not refer to Jesus as a king. He was born in the form of a man. He is not ruling on earth, but he has come in form of a man in order to save the whole world. He did not come like a king. There was a particular king that did a wedding in the aeroplane,
and he did the reception inside a ship. That means he enjoyed his wealth. But Jesus Christ did not do that. He humbled himself, and Luke referred to him as the Son of Man who came to save the whole world. So after these 4 synoptics, the man of God will now add his own as a 5th, the synoptics. Eke hallelujah. Hallelujah. Tí ẹ bá wà bí eke hallelujah kan sí Olúwa. Hallelujah. Kí ni ìwé tó tẹ̀lé Luke yẹn ń tiẹ̀? What is the next page? Ìwé Jòhánù pè Jésù Kristi ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. He referred to as Jesus as the sheep of the Lord that take away the sins of the world. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó The kó ẹ̀ṣẹ̀ Lamb ayé lọ. of God that take away the sins of the world. Nítorí pé Jòhánù ní ọmọ ẹ̀yìn tí Jésù Kristi Olúwa fẹ́ràn jùlọ. Because John was the disciple of Jesus that was loved by him. Ó rí gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. He observed him as the Lamb of Jésù God. wípé èmi ni olùṣọ́ àgùntàn rere tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn rẹ̀. Nínú ìwé Jòhánù ló ti sọ bẹ́ẹ̀ nítorí pé Jòhánù rí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Kì í wá ṣe olùṣọ́ àgùntàn ṣùgbọ́n ó ní wò ó ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Jesus Christ said, I am the shepherd that laid down his life for the sheep. And by this time, John now noticed Jesus as a sheep, as a shepherd, and also as a Lamb of God that take away the sins of the world. Nínú àwọn ìwé kan tí ẹ̀mí máa ń ru mí sókè láti kọ láìpẹ́ tí ẹ bá mi kó jáde, a máa sọ tí Jésù jẹ́ ní ojú ewé kọ̀ọ̀kan láti Genesis dé Revelation. Ojú ewé tó bá ti ṣí báyìí ló máa rí Jésù Kristi ńbẹ̀. The next book title, you will find what Jesus Christ is being referred to from Genesis to Revelation. That is the next book the man of God will publish. Okay, bí Matthew bá pè ní ọba, Mark pè ní ìránṣẹ́, Luke pè ní ọmọ ènìyàn, Johannu pè ní ọ̀dọ́ àgùntàn. Kí ni ìwọ pè láàárọ̀ yìí? What are you going to call Jesus Christ? Kí ló pè? If all these synoptic Ohun gospels tó bá pè láàárọ̀ yìí ló máa referred to jẹ́ him fún ọ. as a specific name, Tó bá pè whatever ní you call him, olùpèsè he will yóò answer. pèsè fáìní rẹ. he will. Tó If bá you pè ní call him a olùgbèjà yóò pè provider, ọ́ níjà. he will fight Tó bá for pè you. ní alàbò yóò dáàbò bò ọ́. If you call him Tó a bá pè ní protector, he will abánitányà protect yóò you. tán ya ara rẹ. If you call him the person that Bó puts an orúkọ end kan to tí mo pè suffering, láàárọ̀ yìí, the name I am ó calling ní this morning oníṣègùn ńlá. is a great Ẹ pè healer. dáadáa kí n gbọ́. The great healer. Mi ò mọ̀ bóyá a rí ẹnikẹ́ni tó ní àìlera kan I lọ́wọ́lọ́wọ́ wouldn't báyìí. know if there is anybody with any disease or Ẹ ó kọ́kọ́ infirmity. gbàdúrà kan báyìí. You offer one prayer Kí ni now tó kọjá lọ sínú ọ̀rọ̀ yìí? before I will move into this word. Oníṣègùn ńlá o. The great Dá physician. ọwọ́ agbára àlàáfíà rẹ lé ayé mi. Let your hand of peace rest on me. Wò mí sàn nípa tara. Heal me Wò mí sàn physically. nípa ti ẹ̀mí. Heal me Tẹ́ bá ti spiritually. forúkọ Jésù ní ìgbà kan tó. After calling in the name of Ẹ Jesus sọ pé once, oníṣègùn ńlá o. the great Dá ọwọ́ healer. ìwòsàn rẹ lé ayé mi. Ó Lay yá your dìde hands nílẹ̀ ẹ upon my gbàdúrà. Oníṣègùn ńlá o. Dá ọwọ́ ìwòsàn rẹ lé mi. Jésù alágbára wa bẹ̀ mí wò. Jésù Kristi oníṣẹ́ ìyanu bẹ̀ mí wò kó tó pẹ́. Ẹ pariwo orúkọ Jésù dáadáa. Jésù alágbára wa bẹ̀ mí wò. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀ mí wò kó tó pẹ́. Gbọ́ àdúrà náà lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jókòó. Please. Kí ni ìdí tí mo fi pè ní oníṣègùn ńlá? Why do I refer to him as great physician? Ó ní wípé oríṣiríṣi oníṣègùn ló wà. Because we have many healers, Ṣùgbọ́n tiẹ̀ jẹ́ ńlá. but his own is great.
Kí la fi ń pè ní olórí àlùfáà? Why is he called a high priest? Nítorí a ní àwọn àlùfáà oríṣiríṣi. Because we have many priests. Kí nìdí tá a fi ń pè ní ọba àwọn ọba? Why is he called King of Kings? Torí àwọn ọba míì wà, ọba kéékèèké wà. There are small kings, there A are dẹ̀ many ní kings, àwọn olúwa. and we have lords. Olúwa pọ̀. We have many lords. Olúwa kéékèèké. We have small lords. Olúwa Ifá, Olúwa Ọ̀sanyìn, We have the Olúwa Lord Ṣàngó. of Ifá, the Lord, yeah, the Olúwa Lord olówó. of Ṣàngó, Olúwa Lord lálọ́ọ̀dù, of the Olúwa rich, aládùúgbò, the Olúwa Lord that- oríṣiríṣi bẹ́ẹ̀. the lords of the Ṣùgbọ́n a land. pe Jésù ní Olúwa But àwọn Jesus olúwa. is referred to as a Torí Lord náà, of Lords. oníṣègùn ńlá ni mo mú wá fún wa lónìí. The great physician I'm presenting to you this morning. Ẹ jẹ́ ká ṣàkíyèsí tí a bá lọ sí ilé ìṣègùn ńlá. Let's consider if we are going to hospitals, Ẹ dárúkọ ilé ìṣègùn kan tó tóbi jù ní ìlú Ìbàdàn yìí. the best hospital or the greatest Ṣé hospital UCH in náà Ibadan. ni? Ok. Tẹ́ ẹ bá wá débẹ̀, ẹ rí àwọn oníṣègùn. Àwọn doctors wà ní UCH, wọn ò fẹ́ tó mẹ́wàá. We have many doctors there. Olúkúlùkù ló specialize lórí àìsàn kọ̀ọ̀kan tiẹ̀. Ọlọ́run ní jó mọ̀ wọ́n. Àmì o. All of them have their own area of specialization. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíín ti di kọ́sọ́mà àwọn dókítà tó bá ti tóṣù kan tán ti rí tó bá yọjú sí wọn báwọn ní ẹ̀lẹ́ ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. You don't Àrí know ọ, ṣé ò this sí nǹkan? specialist, and I pray A for tún máa you. bí léèrè pé ṣé ò You sí will nǹkan not tó know fi this specialist. ṣé ò sí nǹkan tó fi Some are ṣàìsàn? regular doctors. Ó yẹ kó o ti tún ṣàìsàn. Àrí ọ ti pẹ́ kí ló dé ṣé ò You sí must nǹkan? ask for them. They do not see them Ọlọ́run for máa ń ṣe a wá month. lẹ́rù babaláwo. Amen. Ò ní di ẹrú oníṣègùn. Amen. Ok, tá a bá débẹ̀, àwọn kan wà ojú ni wọ́n specialize lé lórí. Some are specialists. Àwọn kan ihò etí ni wọ́n máa ń wò kiri ní tiwọn. Ears Àwọn kan and- specialize lórí ìfun àti ẹ̀dọ̀. There are some that Àwọn kan lórí ẹ̀jẹ̀. some specialize on Ṣùgbọ́n kí ni blood. Jésù specialize lé lórí? Gbogbo ẹ bá sọ He pé is gbogbo specialist ìṣe. on all aspects. Oògùn kan níjọ́ ní bóyá ṣóṣì wà láyé ẹ̀yin abiyamọ ló mọ̀ wọ́n máa ń pè ní awogba àrùn. Awogba àrùn fún àwọn ọmọ ọwọ́. A máa ń lò fún àwọn ọmọ kéékèèké ńgbà náà. Igba àrùn. Ẹ gbọ́, mo ń sọ fẹ́ nìkan, bàbá olókoṣẹ́, mo sọ pé ẹ kúrò níbi àná ò ẹ dápá ńlá nù kẹgbẹran gidi o ládùúgbò wa mi ò mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ ń bò mí nígbà mo wà lábúlé wa wọ́n máa ń pè ní àyàn kan tó bá tóbi dáadáa wọ́n ní ìgbàjúmọ̀ wọ́n ní ìgbàjúmọ̀ àbí ṣé Yorùbá sì ń sọ bẹ́ẹ̀ kí ni wọ́n ń pè ní ìgbàjúmọ̀ ẹni ńlá kí ni ìtumọ̀ igba ọgọ́rùn-ún méjì tó bá sọ pé èèyàn yìí gbajúmọ̀ mo ní èmi ẹgbọ́n ṣé gbajúmọ̀ ni mí ẹ̀yin tẹ́ wà ń bí láàárọ̀ ṣé ẹ̀ ju igba ṣé ẹ̀yin ẹ mọ̀ mí ṣé ẹ dá mi mọ̀ ẹ mọ̀ bàbá olókoṣẹ́ ọ̀rẹ́ mi tá a jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ṣé ẹ dáhùn yìí mọ̀ ṣé ojú tó mọ̀ ó tí ì tó igba èdè àtijọ́ nìyẹn ẹni tí igba ojú mọ̀ ọjọ́ yẹn ni mo wá rántí sọ fún ẹni yẹn wípé tí ẹ rántí pé tẹ́nìkan bá ṣe nǹkan kan tó lágbára a sọ pé ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà èdè wa nílùú Ìbàdàn ni gbọ́n ló ti ṣẹlẹ̀ o lókè mọ̀pọ̀ kí Nàìjíríà tó gbòmìnira ṣáájú 1960 ìní àwọn èèyàn tó bá rán àwọn èèyàn lọ sí abúlé oko kan lọ ṣiṣẹ́ tán bá débi bíríìjì kan wọ́n gé igi lọ́tún wọ́n gé igi lọ́sì wọ́n gbé kọjá lórí ibẹ̀ wọ́n dìpọ̀ wọ́n wọ́n bí apẹ̀rẹ̀ ọkọ̀ kọjá lórí ẹ̀ gbàtàn wọn padà délé náà wá ròyìn fún òyìnbó tó ṣe D.O. ńgbà náà kí náà tún máa ń pè é yàtọ̀ sí D.O. ajẹ́lẹ̀ ẹ̀kú àìgbàgbé ajẹ́lẹ̀ wọ́n lóyìnbó ajẹ́lẹ̀ òyìnbó wá ní hey you will don welcome have you done that bridge well wọ́n sọ pé bẹ́ẹ̀ ni ọkọ̀ tí ń kọjá lórí ẹ̀ á ní yes tó bá sọ kínní yes tó bá sọ kejì yes wọ́n dẹ̀ ka yes tó wí ó jẹ́ méje tó bá tún sọ̀rọ̀ á ní good náà ro gbogbo ẹ̀pọ̀ wọ́n ní òyìnbó ṣe gúdúgúdú méje àti yàyà mẹ́fà. Ẹ̀kẹ́ hallelujah ṣé ẹ lè sọ yẹn fún àwọn eléèbó
ló wá di ẹni tó bá ti ṣe nǹkan gidi wá ní ó ṣe gudugudu méje ó ṣe yàyà mẹ́ òyìnbó sọ pé gúùdù lòyìnbó wí o wọ́n pè ní gudugudu ní tiwọn ó dẹ̀ sọ pé yes náà pè ní yà. òpè gan fúnra rẹ̀ àìnímọ̀ àìsàn ni tó bá lẹ́ni tí àìsàn òpè ń dà láàmú lórúkọ Jésù Ọlọ́run yóò wò wá sàn. Amen. nítorí náà Mark chapter 3 verse number 7 màsáré sọ yìí tó kù ní ìṣẹ́jú díẹ̀ a wá béèrè fún ìwòsàn nípa tara àti nípa ti ẹ̀mí. ìrètí Mark 3:7 to 11. Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n lọ sétí òkun. ìjọ ènìyàn pípọ̀ láti Gálílì àti Jùdíà wá sì tọ̀ ọ́ lẹ́yìn. bẹ́ẹ̀ ni. àti láti Jerúsálẹ́mù. wọ́n dé Jerúsálẹ́mù. àti láti Ìdúmẹ́à. wọ́n ti ìlú dé ìlú. àti láti òkè odò Jọ́dánì. wọ́n ń ṣe bẹ́ẹ̀ káàkiri. àti àwọn tí ó wà ní Àtírè òun Sídónì. bẹ́ẹ̀ ni. ìjọ ènìyàn pípọ̀. nígbà tí wọ́n gbọ́ ohun ńlá tí ó ṣe. wọ́n gbọ́ ohun ńlá tí ó ṣe. tọ̀ ọ́ wá. ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé. ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé. kí wọ́n mú ọkọ̀ kékeré kan súnmọ́ òun. bẹ́ẹ̀ ni. nítorí ìjọ ènìyàn. kí wọ́n kí ó má bàa bìlú. nítorí tí ó mú ọ̀pọ̀ ènìyàn lára dá. ó mú ọ̀pọ̀ ènìyàn lára dá. tó bẹ́ẹ̀ tí wọ́n ń bi ara wọn lù ú. ẹ bá ń sọ pé oníṣègùn ńlá o. oníṣègùn ńlá. ẹ gbọ́ ṣé ẹ tí ì rí dókítà kan tó mú ọ̀pọ̀ ènìyàn lára dá. kéèyàn ó ṣàìsàn kó lọ rí dókítà kó wò sàn kó dẹ̀ wo ìyàwó ẹ̀ kó wo ọmọ rẹ̀ tí ò sí ń bẹ̀. ok ṣé ẹ mọ dókítà tó máa ń pa kádàrá dà? ṣé ẹ mọ dókítà tí ń ṣe tó fún yàn lábẹ́rẹ́ owó? kò sí o. pé ẹnìkan wà aláìní ni tó bá ti rí dókítà kan ní usage tó bá ti gun lábẹ́rẹ́ owó máa dé. ẹ kí hallelujah o. hallelujah. ìdí nìyí tí a fi pè Jésù ní oníṣègùn ńlá nítorí wípé àti àìsàn kékeré àti àìsàn ńlá àìsàn tá à ń fojú rí èyí tá à ń fojú rí agbára òkùnkùn agbára èṣù agbára ọ̀tá ohun tí èèyàn jẹ lójú oorun tó ń dààmú èèyàn lójú ayé gbogbo rẹ̀ ni Jésù yóò mú kúrò. bí àìsàn bá ń bẹ lára rẹ báyìí máa retí ìfọwọ́kan Ọlọ́run ìfọwọ́kan Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀ yóò sì ṣẹlẹ̀. amen. yàrá òkè tó wá sí lónìí wàá ríre mú lọ lé. amen. yes. nítorí tí ó mú ọ̀pọ̀ ènìyàn lára dá. ó mú ọ̀pọ̀ ènìyàn lára dá. tó bẹ́ẹ̀ tí wọ́n ń bìlú ara wọn. wọ́n ń bìlú ara wọn. láti fi ọwọ́ kàn án. bẹ́ẹ̀ ni. iye àwọn tí ó ní àrùn. gbogbo ẹni tó ní àrùn gbogbo wọn tó ní àrùn tó fọwọ́ kàn ni wọ́n rí ìmúláradá. sọ pé èmi náà máa rí ìmúláradá. mo máa rí ìmúláradá. tí ẹ bá délé ẹ kà á láti orí karùn-ún yẹn ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ kẹjọ Mark chapter 5 yẹn ẹ rí àwọn obìnrin kan bẹ̀ ẹ rí ọkùnrin kan bẹ̀. ní tí mo fẹ́ ká mú lọlé lónìí ni wípé mo pe Jésù ní oníṣègùn ńlá. ẹ wo ẹ ṣe àpẹẹrẹ eléyìí tí ẹnikẹ́ni bá lọ sí ọ̀dọ̀ oníṣègùn àìsàn kan ṣe kán dẹ̀ tó fún ní oògùn kò dàbí ti ilẹ̀ wa o tó bá jẹ́ ilẹ̀ òkèèrè ni kì í ṣojú ẹsẹ̀ bí wọ́n ti gbá láìsàn dé ọ̀dọ̀ dókítà ní ó da abẹ́rẹ́ bò wọ́n á kọ́kọ́ gba àwọn tán nígbà kí làwọn nǹkan tó máa ń gbà lára aláìsàn wọ́n á gba ẹ̀jẹ̀ wọ́n á gba ìtọ̀ wọ́n á gba ìgbẹ́ kí ni wọ́n ti ń ṣe wọ́n á gbé lọ sí laboratory tó bá ṣàyẹ̀wò gbà ní ó mọ irú ohun tó ń ṣe kán tó mọ irú oògùn tí wọ́n lò ṣùgbọ́n nígbà tí Jésù bá fẹ́ ṣèwòsàn ṣó ń béèrè omi ṣó ń gbẹ̀jẹ̀ ṣó ń gba ìtọ̀ kò ní laboratory tó ń gbé èèyàn lọ Bíbélì wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mọ́ni láradá ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àìsàn káìsàn àrùn kárùn tó bá wà nínú omi àti ẹ̀jẹ̀ ní orúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa pẹ̀lú àmì mẹ́ta bí àrá ó yá jáde. àmín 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 lórúkọ Jésù. ẹ sọ pé Jésù oníṣègùn ńlá. Jesus the great physician. In the book of Mark chapter 3 from verse 7 says, but Jesus withdrew himself with his disciples to the sea, and a great multitude from Galilee followed him, and from Judea, and from Jerusalem, and from Idumea, and from beyond Jordan.
And they about Tyre and Sidon and a great multitude, when they had heard what the great things he had done, came unto him. And he spoke to his disciples that a small sheep should wait on him, because